nkan meta olo ma mu yan jeje kuje lo de ma mu yan sese kuse nkan meta lo ma mu yan dada kuda ki la won nkan na jomo ikanju iponju ati okanju a eri ikanju bi yan ba nkanju yo jenti o ye ko je yo sa ere ti o ye ko sa bo ba sa ere ohun abamo wa gbeyin iponju olorun ma foju kun wa boju ba npon yan yo jeunjo ta okanju a bi yan ba lokanju a te pe gbogbo nkan.